kí lójú láìsí ìran, kí lèmi láìsí ìwọ. Ilé ọkọ yá, ilé ọkọ yá, ilé ọkọ yá, ilé ọkọ yá, kẹlẹ́dá yá rẹ̀ sì yẹ lọ o. Ilé ọkọ yá. Olúwa bùkún mi, ire ló ní oríire àfirè, ẹ̀bùn Olúwa o. Mo bá ọ dúpẹ́, mo bá ọ yọ̀ o. Oore ìgbéyàwó tó wọlé báyìí lónìí o. Mo níre lò ní orí ẹ̀yìn àfirè, orí ẹ̀yìn àfirè, orí ẹ̀yìn àfirè. Àgbẹ̀nímú ní pàdé aláàárọ̀ o. Àlùkò ní mú ní pàdé kò sùn lékeleke, àsìmọ́ mú ní pàdé kẹfùn. Ojú ló bá ṣe méjì àwòrán, ẹsẹ̀ ló ṣe méjì àyẹ̀nà, ìbàdí ló bá ṣe méjì àjò okó téńté lórí ẹni. Bùkún mi pàdé ẹ̀bùn Olúwa ni wọ́n bá ṣe rẹ́gì. Mo níre lò ní orí ẹ̀yìn àfirè, mo bá yín dúpẹ́, mo bá yín yọ̀ lọ́wọ́ Olódùmarè ọba tí gbogbo jáde nínú ògo, àfogó ṣe dẹ̀rùn fún gbogbo góńgórí ẹ̀mí. Kàbí ó mọ̀mọ́ sí, kàbí ó mọ̀mọ́ sí, kàbí ó mọ̀mọ́ sí ọba tó bùkún mi máa ti relé ọkọ. Ilé ọkọ ti wáyà o, ojú mi rò wá, ọmọ wọn lókè mẹ́sì mú nílé ọkọ yà o. Bójú ò bá ro ojú ro mọ̀mọ́ rẹ̀, bójú ò bá ro ojú ro bàbá rẹ̀, mo ní bójú ò bá ro ojú ro àwọn àbúrò rẹ̀, bójú ò bá wá ro ojú ro àwọn ọ̀rẹ́ rẹ̀. Èmi Òṣùpá Akéwì ni mò ń kí ọ lọ́wọ́lọ́wọ́. Aráyé gbọ́ o, ẹ̀bùn Olúwa ti dẹni tó láyà nílé, abẹ́lẹ́jà yẹn lọ́jọ́ òkó jẹ́jẹ́. Bùkún mi ọmọ Olúwa ṣìnà dáyẹ̀ ẹ̀bùn Olúwa, bùkún mi mọ́ gbọ́ o. Alájọkẹ́ mo ní kó o mọ̀ gbọ́, mo ní wíní ọ̀rọ̀ lẹ́nu mi gangan. Bàbá rẹ̀ àti yèyé rẹ̀ ti bọ́ jáwé olúyèrè, wọ́n ní kọ́ mọ́ òye lọ́wọ́ rẹ̀ lákọ̀ lábò. Bùkún mi wá mọ́ rántí o. Alájọkẹ́ mo ní kó o mọ̀ rántí pélé ọkàn, pélé ọkàn, pélé ọkàn ilé ẹ̀kọ́ mọ̀ ni. Mo rántí pé o wọ́n kọ́ lò lówó orí àyà àsìkò rẹ̀ tó ń dùn yìí. Mo nígbà yín tó ń dùn yìí ò nídìí kíkan lọ́lọ́lọ́ wọn bá ẹ̀bùn Olúwa o. Ó kú oríire tìyàwó, ẹ ò ní yàrá yín lọ́lọ́lọ́ wọn bá. Ire lò ní mo lórí ẹ̀yìn àfirè, ọkùnrin àbírò Olúwa bùkún mi Alájọkẹ́, ẹ̀bùn Olúwa mo lóbìnrin àbíyè lọ́lọ́lọ́ wọn bá. Ọmọ wọn lókè mẹ́sì lẹ́kìtì lómìnire lé ọkọ̀, ọmọ arógun yọ ọmọ ọlọ́jà òkè, ọmọ ọlọ́jà òkè, ọmọ ọlọ́jà òkè nídìí ogun, ọmọ Fábùnmi Ọ̀ràrá làjà, ọmọ òkè nídìí ogun o. Ọmọ olókè méjì, ọmọ olókè méjì, ọmọ olókè méjì, ìtàkọ̀tàbò lórí àgbà mẹ́bọ̀kẹ́ làbọ́bọ̀ kú wọ̀lú ayé pé tá a lẹ́ni tí ò bó bá rè dí àgbọ̀n nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ wọn lókè mẹ́sẹ̀ Èkìtì mo lómìnire ilé ọkọ, kí bẹ́sàn án sọ́wọ́ Olúwa bùkún mi. Mo ní kí bẹ́sàn án sá ikú títẹ balẹ̀ ọ̀rọ̀, ọ̀rẹ́ ara yín lẹ̀ mọ̀ ṣe lọ́lọ́lọ́ wọn bá. Tán bá wá níta ló ń kọrin ìwísẹ́ ti gbọ́ rẹ̀. Mo ní o Ọládàyà sísàlẹ̀ mi jẹ́ Òṣùpá Akéwì làwọn olólùfẹ́ mi mọ̀ mí sí o. Èmi làfíjọ́ Akéwì tí wọ́n ń wí, àfíjọ́ Akéwì tí wọ́n ń sọ o. Ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ àjẹ̀bí o, ọmọ àjẹ̀gbín jẹ́ kára ọmọ àfi kára ń fọ́rí mu. Pẹ̀lú mi níbí báyìí o, pẹ̀lú mi níbí báyìí ni pírọ́dúsà mi Jítù tí ń darí afẹ́fẹ́ òkò nírẹ̀ ọ̀la ilẹ̀ ọlọ́wọ́n bò kúkú níjó sanku. Ilé ọkọ yá.